ẹ ṣe gan. Okay, ẹ ṣé púpọ̀. Lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ pe àkíyèsí wa sí ohun tó ń ṣẹlẹ̀ nínú chat room. The verbal àbí yes ọ̀rọ̀ tó ń lọ níbẹ̀ yẹn. Ṣé rí irú tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti máa ń sọ pé ọmọ náà là rán síná. Láti tìkọ́ṣe ló ti máa ń rí bẹ́ẹ̀, tó jẹ́ wípé àwọn few elements láàárín àwọn ọmọ káàárọ̀ òjíire àwọn ni wọ́n máa ń gbẹ̀yìn gbẹbọjẹ́ fún wa. Moving forward, láti lè dẹ́kun irú ìwà báyìí, alágbẹ̀dẹ tèmi tó máa ń lorin lójú kan ó ní n tó fẹ́ fàyọ. Gbogbo wa tá a wà níbí báyìí ọmọ ìlú kan òjíire ni wá. Ǹjẹ́ a ti lọ di òpó ìlú wa mú tá a ti jáde wá? Ká tibẹ̀ bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ní Rẹ́mọ àti Ìjẹ̀bú, Òṣùgbó ní Supreme Council lẹ́yìn ọba, àwọn ni wọ́n máa act as checks and balances. Mi ì mọ bó ṣe rí ní Èkìtì, bó ṣe rí ní Oǹdó, mi ì mọ bó ṣe rí ní Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ káàkiri. Bọ́ ibikíbi tí olúkúlùkù wa bá ti wá, ẹ jẹ́ á lọ di òpó ìlú wa mú, ìyẹn ni àkọ́kọ́. Tá a bá di òpó ìlú mú, ibi tí a ti ṣẹ̀ wá, àá bẹ̀rẹ̀ sí ní pe fi àrokò máa ránṣẹ́. N táwọn baba ńlá wa fi máa ń communicate nìyẹn. A kò máa lo modern tool láti fi máa pa àrokò ni. Àwọn nǹkan tí a bá jọ ń discuss nínú ilé tí ò gbọdọ̀ ríta, tí èdìdì máa dè é. Torí tí a bá fi bíi òǹdè restraining bound fún àwọn èèyàn kọ̀ọ̀kan, tí a bá lo ìjánu fún àwọn èèyàn kọ̀ọ̀kan, tí a bá dé àwọn èèyàn pẹ̀lú nǹkan tó le, there is room, chain àwọn ibi tó bá ti weakest link ni chain ti máa ń já. Weakest link nílẹ̀ Yorùbá láàárín àwọn ọmọ káàárọ̀ òjíire, òun ni àwọn ọ̀tá káàárọ̀ òjíire máa ń lò. Báwọn àgbà ṣe máa ń sọ, wọ́n ní ká fi èké ṣawo, ká fọ̀dàlẹ̀ morò. Ìdí tá a ṣe gbọ́dọ̀ fi èké àti ọ̀dàlẹ̀ ṣawo ká fi wọ́n morò ni pé a fẹ́ restrain wọn, kán má bàa máa lè dalẹ̀ mọ́, kí wọ́n má bàa lè ṣèké. Because tá a bá firú wọn yẹn ṣawo, tá a fi wọ́n ṣe a fi wọ́n morò, wọ́n máa dalẹ̀ o. Gbogbo irú tó ń ṣẹlẹ̀ nínú chat room yẹn, ohun tó máa ń bi ní máa bí wọ́n. Torí ẹ̀, àmọ̀ràn tèmi fún wa, kó ní kálukú lọ di òpó ìlú ẹ̀ mú, kó di òpó ìṣìṣe mú. Tá a bá ti ṣèyẹn, a máa dẹ́kun irú àwọn ìwà báyìí ní ìgbésẹ̀ àkọ́kọ́. Gbogbo ohun tá a bá dẹ̀ fẹ́ wá máa ṣe lẹ́yìn yẹn, ohun tá a bá ti wá dé, tódó kan bá ti dé, kò tún ní ríta mọ́. A ti dẹ́kun ìwà pálapàla, ìwà àìlèmálèmu fi èròǹgbà Yorùbá síwájú. Ohun tó máa ṣe wá láǹfààní ká má fi síwájú, àá lè dẹ́kun ẹ̀. Gbogbo ohun tó bá kù tó bá yẹ ká máa ṣe, ibẹ̀ láti máa sọ, ibẹ̀ láti máa gbé ìgbésẹ̀. Tá a bá dẹ̀ ti sọ pé ibi tá à ń lọ nìí, yẹ̀kí nìkan ò lè yẹ̀. Bàbá ṣe rí, bàbá ṣe sọ yẹn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe máa rí. Mo sọ yìí náà, mo dánu dúró. ẹ ṣe gan ọ̀jọ̀gbọ́n, ẹ ṣe gan. Ẹ ṣe pọ̀. Olóyè ṣe wà ń bẹ̀. Ṣàngó, okay. No, ẹ máa ní à ń tẹ̀lé PTR order, a máa pe olóyè, then a máa pe ọ̀gbẹ́ni Ọlá senior kó tó di pé adé ọ̀dọ̀ yẹn, má bínú. Akíkanjú, má bínú Akíkanjú, ẹ jọ̀ọ́. Mo pè yín lẹ́ẹ̀kan, mo rí pé ẹ̀ sí ń bẹ̀. Ẹ ṣí gbòǹgbò yẹn Akíkanjú, dé a máa lọ sí ọ̀dọ̀ olóyè. Ok, ẹ ṣe gan. Mo kò ní kí n sáré sọ̀rọ̀ torí ibi tí mo wà láriwo díẹ̀, mo ṣe ní kí n tètè sọ̀rọ̀ kó tó di pé ariwo yẹn pọ̀. Níwọ̀nba nǹkan tí a torí ẹ̀ wá síbí lèmi fẹ́ mẹ́nubà kí lè jẹ́ kí àwọn èèyàn tó wà ní ìkànnì lásìkò yìí kán lè mọ nǹkan tí a ń sọ nípa pé ká ronú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní ìṣáájú. Think Yorùbá first, ìyẹn ti bá translate dáadáa ní èdè Yorùbá. Mo kàn fẹ́ ṣàpèjú àwọn nǹkan tí mo rí. Inú mi dẹ̀ dùn pé ọ̀gbẹ́ni comedian tó wà nínú chat yẹn ó ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Benin Republic ni mo wà. Èmi dẹ̀ fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín tó yẹ pé mo rí ní bíbáyìí tí mi ò rí lára àwọn Yorùbá wa lọ́hùn. Ṣe rí nígbà tí èmi dé bíbáyìí tí mo pàdé àwọn Yorùbá ẹgbẹ́ mi ní ìlú tẹ́ ń pè ní Benin Republic.
níṣáájú ìgbà mo ṣègbéyàwó ó ní àwọn rúmọ̀ kan táwọn èèyàn máa ń gbé kiri bí kan ní àwọn ọmọ nàìjíríà èèyàn burúkú ni wọ́n sọ fún àwọn pẹ́rẹ́ǹtì ìyàwó mi wọ́n gbé kinní yẹn sórí gan wípé àwọn ọmọ nàìjíríà èèyàn burúkú ni wọ́n ìgbà kan kò ṣàwó kan bẹ́ẹ̀ nèmi náà tí mo ń bọ̀ láti nàìjíríà bẹ́ẹ̀ lọ sọ fẹ́mi náà pé àwọn ọmọ Benin Republic ọmọ ọ̀dọ́ ni wọ́n ìgbà kan kò ṣàwó kan oríṣiríṣi rúmọ̀ left and right prejudice yẹn ó pẹ̀lú nǹkan táwọn èèyàn gbé kiri bọ́ ọjọ́ tí mo fẹ́ lọ tí mo sọ fún ìyàwó mi nígbà yẹn tó jáfẹ́sọ́nà mi nígbà yẹn pé mo fẹ́ pàdé àwọn òbí ẹ̀ nígbà mo délé wọn ìyá ẹ̀ ló jẹ́ ọmọ Yorùbá láti Sakété ìyẹn tí àdúgbò bíi tẹ́ ń pè ní Port Novo ṣáìdì ibẹ̀ yẹn mọ́ Kétu àwọn ibẹ̀ yẹn ni wọ́n ti wá nígbà tí mo débẹ̀ tí mo jókòó tán béèrè pé wọ́n béèrè ní French torí ìyàwó mi ló ń translate nígbà mi tí gbọ́ French dáadáa wọ́n á béèrè lọ́pọ̀ ọmọ ìlú òní mi immediately tí mo sọ pé ọmọ Yorùbá ni mi tẹ́ bá rí bí ìyá yẹn ṣe dìde tó bẹ̀rẹ̀ sí jó àfi bẹ́ẹ̀ pé mo jẹ lottery ni wọn ò ní question mi mọ̀ kì í ṣe wọn ò rò pé ọmọ Nàìjíríà ni mi mọ́ ọmọ Yorùbá ni wọ́n rò sí mi straight mo win heart ìyá yẹn straight wọ́n dẹ̀ sọ̀rọ̀ kan fún mi kí tó ṣègbéyàwó àwọn advice táwọn òbí máa ń pé ọjọ́ tí ìyá ìyàwó ẹ àbí ìyá ọkọ ẹ tí ò bá gbà ẹ tọwọ́ tẹsẹ̀ ìgbéyàwó ẹ yẹn ti dàrú bí ṣe jẹ lottery nìyẹn now kí ni mò ń fàyọ gbogbo àwọn ọmọ Yorùbá tí mo wá ń pàdé níbí báyìí ṣe rí ọjọ́ tí mo wà níbì kan jọ́ kan tí mo ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ń pè ní Yorùbá afẹ́fẹ́ yẹyẹ bẹ́ẹ̀ náà ni mo rí sójà kan tó kọjá ńjọ́ kan ó wà lórí báìkì torí báìkì ló ń wà jù níbí báyìí gbogbo ala ní báìkì títí wa tẹ́ ń pè ní ọ̀kadà ní Nàìjíríà gbogbo ala ní ẹni tó ní mọ́tò náà kàdà so bọ̀bọ́ yẹn wà níbi tí mo ti ń ṣafẹ́ yẹyẹ ó kàn gbọ́ pé mo ń sọ Yorùbá ó kàn wá bá mi ní àyà mi tẹ́ kó já pé kí ló kàn mí àti sójà ló wá bá mi ló dẹ̀ súnmọ́ mi ní ẹ̀gbọ́n ẹ sọ Yorùbá ń sìn mo ní bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ti bo ní mo dẹ̀ ṣàlàyé fún bí ṣe dọ̀rẹ́ sójà nìyẹn bí ṣe dọ̀rẹ́ ọlọ́pàá tó pọ̀ níbí báyìí nìyẹn torí pé wọ́n ń sọ Yorùbá lẹ́nu but tí n bá dé Nàìjíríà is a reverse case mo rántí ọjọ́ tá à ń jáde àtàwọn òbí mi wá kí mi bíbá tó ń jáde tá à wọnú Nàìjíríà the first interface ni embarrassment ẹni tó dẹ̀ ń bá wa sọ̀rọ̀ yìí orúkọ Yorùbá ló wà láyà bàbá mi láti máa sọ fún yín pé ibi tá a ti ń bọ̀ ń sìn tó bá rí báwọn ọmọ Yorùbá àti àwọn ọlọ́pàá tó wọn bẹ́ẹ̀ ṣe ń pọ́n wa lé adénúlù tẹpẹ nílùú wa ẹ̀yin dẹ̀ ń ṣe wá báṣubàṣu nǹkan tá à ń pè ní think Yorùbá first mo rí ẹgbẹ́ mo rí ara tèmi nísìnyí àwọn ọmọ tó wà ń bíbà tẹ bá gbọ́ tó ń pè mí bọ̀dá kiri ẹ máa rò pé family kan náà ni wá Yorùbá tí mò ń sọ lẹ́nu lásán òun ló so wá pọ̀ èmi ò fẹ́ go into the broader thing tí wọ́n ti ń sọ bíbà látẹ̀kan torí ọ̀pọ̀ ọ̀rọ̀ wà tí ààrẹ ti sọ tí ọ̀gá Òjó náà ti sọ táwọn tó kù náà ti mẹ́nu bà èmi ò fẹ́ repeat nǹkan tó ń sọ bọ̀ bí Yorùbá ṣe sọ wọ́n ní àbọ̀là ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ àdòdìndì kí lódùmarè kó ṣàánú wa lastly mo fẹ́ kóòtù ọ̀rọ̀ kan tí PLO Lumumba sọ tí mo gbọ́ lé ní ọ̀rọ̀ yẹn dẹ̀ máa ń pa mí lẹ́rìn gbogbo ìgbà tí bá rò but màá sọ ní English torí English ló fi sọ mi mo ṣe máa túmọ̀ ní Yorùbá it is high time because there is a saying tó máa ń sọ wípé we have to think outside the box only it is high time we think without the box because box yẹn gan fúnra rẹ̀ àmọ́ ẹni tó gbé wá lọ́wọ́lọ́wọ́ tá a wà we need critical thinking we need to start thinking not inside or outside the box we need to just think ká wo nǹkan tó wà ní surrounding wa ní àgbègbè wa nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ọmọ ọba tó ń ṣe bí ẹrú nínú ìlú ẹ̀ tẹ́ bá déta ẹ wá máa ṣe bí ọba kó lódùmarè kó ṣàánú wa èmi ò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣe gan. ẹ ṣe gan akíkanjú má tún èmi ò ní gbé yín wá sókè torí ibi tí ọmọ Yorùbá bá wà tó jẹ́ kí gbogbo wa ń gbìmọ̀ bọ̀ tá à ń sọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá bá ṣe lè dá tó jẹ́ pé ẹ fẹ́ máa tako ẹ̀ èmi ò ní bá yín jókòó sí ìjókòó èké ẹ lọ sí àwọn ibi tẹ́ ti máa ń sọ̀rọ̀ tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Yorùbá ní tá à ń sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wà lórí ibi tó ti ń charge tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa da àárín àwọn èèyàn rú ni tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tẹ́ bá ń ṣe Olódùmarè náà àwọn ní bó ṣe ń jẹ́ tó ṣe ń dájọ́ fún oníkálukú wa ẹ ṣe gan bọ̀ èmi ò ní gbẹ́yìn wá sórí òkè ẹ kàn ń nawọ́ ni èmi ò ní gbẹ́yìn wá sórí òkè. Ọ̀gbẹ́ni TJ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe ní kíákíá kí o tó di padà sí ọ̀dọ̀ ààrẹ. Mo kí wo ìjókòó ẹ ti parí ọ̀rọ̀ ẹni think Yorùbá first nínú Yorùbá tí n bá ṣí if it is true or false point it out ẹ̀yin náà lẹ ní
Yorùbá ronú. Is that not the meaning? So if that's the meaning, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ ṣe kí ni? Ẹ ronú. Ọ̀dọ́ náà lèmi náà o, because I'm not gonna put myself out of the situation or out of the box or what is going on. So ọ̀dọ́ náà lèmi náà. And then think of Yorùbá first. Like we think of Yorùbá first ni, àbí kí lẹ kọ sórí orí tọ́pìkì yín, nǹkan tẹ́ kọ sórí ibẹ̀ náà nìyẹn. So tó wá pé nǹkan tẹ́ kọ sórí ibẹ̀ náà nìyẹn, èmi believe pé Yorùbá ronú náà ni. So tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ọwọ́ bó ṣe yé mi sí, Yorùbá máa sọ nǹkan ní ewúro sí i ló mọ ajá sí i ilé. Tá yẹ pé ewúro sí i tòótọ́, òun ló mọ ajá sí i ilé. Tẹ́ ẹ̀ bá ti lè lé wọn, tó ewúro sí i ò bá ti lè lé ajá sí i, á jẹ́ pé ó ti yé yín. So I rest my case. Thank you. ẹ ṣé gan, ẹ ṣé gan TJ. Olóyè ẹjọ ṣe wà níbẹ̀. No. Okay. So about the topic, for us, can you hear me? Yes, we can. So for us, the topic nítorí pé, and honestly, it's just painful because when because I'm trying to do this thing because so basically, yeah, I'm trying to, and I've been learning since Monko Yoruba Titi Odun, like since 2020, and whenever I speak it in Nigeria, like, and I've even heard complaints of like when people speak Yoruba in spaces like in the Yoruba spaces, they kind of get blasted by other Yoruba people for speaking their language, and it's just painful, honestly. But yeah, that was want to say that like I agree with the topic. Why we need to think Yoruba first. Yeah, because, and like I said, yeah, like I feel like a foreigner in my own country. Yeah. So yeah, I've been trying to learn Yoruba. So like if I speak Yoruba, like my Yoruba won't be that, like it's okay, but like it's not the best. So sorry about that. But yes, I agree with the topic. Thank you. Ẹ ṣé gan. Gbogbo wa náà nǹkan ti bàjẹ́. Ṣebí ìlú tá a pè ní ìlú wa ni àwọn olùkọ́ ti máa bó wa ń gi torí pé a sọ èdè abínibí wa. Ṣé ìyà kọ́ nìyẹn? Téèyàn tó bá ń ro orí ẹ̀, ṣé kò yẹ kó mọ̀ pé nǹkan ti bàjẹ́? Ẹ wo, Yorùbá ò ní parun. Gbogbo àwọn tó jẹ́ tán ń jàjà pé kí Yorùbá parun kò ní ṣeé ṣe. Ọ̀gbẹ́ni Ọlásìnìyàn, ẹ jọ̀ọ́ ẹ ṣí gbòǹgbò yín ká tó padà sí ọ̀dọ̀ ààrẹ ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan, mo kí gbogbo ilé o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ kí abala yìí ṣeé ṣe lórí Yorùbá Palaver. Mo ti gbọ́ gbogbo tá a ti sọ ní àtàárọ̀, ṣùgbọ́n àmọ̀ràn kan lèmi kàn fẹ́ mú wá. Mo dẹ̀ fẹ́ bẹ gbogbo wa. Mo fẹ́ fi Ọlọ́run, mo fẹ́ fi wákàtí Ramadan, oṣù Ramadan, mo fẹ́ fi bẹ̀ wá ká jọ̀ọ́. Àwọn èèyàn tí ò bá support Yorùbá nation, wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run kí wọ́n má jẹ́ ọ̀tá fún Yorùbá nation. Ọ̀dọ̀kọ́ gbogbo akọ́ la máa sùn, la máa kọrí síbì kan náà. Kì í ṣe gbogbo wa o. Ẹni tó bá fẹ́ wọ́n Nàìjíríà, kò sí problem. Ṣùgbọ́n kí ọmọ Yorùbá kankan má wá rò wípé àwọn á dúró sókèèrè máa tàfà o. Kọ́ má rò wípé táwọn bá wúrú àwọn ọ̀wà bẹ́yẹn, tó bá ń lọ sórí platform, tó lọ ń dájà lẹ̀, tó ń tukùtukùtukù, wọ́n lọ ń máa threatening gbogbo nǹkan bẹ́yẹn. Ilẹ̀ á bá wọn wí o. Àwọn onílẹ̀
á dìde sọ̀rọ̀ wọn dandan kọ́ ni even kì í ṣe dandan kó wá bá àwọn tó support Yorùbá nation ṣe dúró tiẹ̀. ẹlẹ́ẹ̀kejì wá ni pé ṣe rí àìsàn burúkú kan wà tó ṣẹlẹ̀ sí àwọn forefathers wa. Wọ́n wà educated but miseducation náà ni. Ṣé wá rí miseducation tán nìyẹn? It was intentionally planned. It was structured so that 100 years láti ìgbà yẹn sísìn a máa wà ní oko ẹrú tá a wà yìí. Torí tá a bá jókòó tá a bá rò dáadáa kò sí ní tó wrong. Ká ní Nàìjíríà ń wọ́ọ̀kì ni Yorùbá nation á sì dúró, àwọn èèyàn á support Yorùbá nation because bí United Kingdom ṣe wà United Kingdom ò ń gbé Scotland fẹ́ yà kì í dẹ̀ ń ṣe pé bóyá ààfin tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó ń ṣẹlẹ̀ ń bí ayé ẹ̀ wà wọ́n ń bára wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ dàbí ọkọ àti ìyàwó ni bọ́rọ̀ ẹ kàn tiẹ̀ jẹ́ kí a ní forum láti jókòó kí Nàìjíríà dúró àwọn tó bá láwọn Nàìjíríà pọ̀ sí mi ò rò pé Nàìjíríà tí wọ́n ń pariwo láyé ìgbà kan náà ní Nàìjíríà tí à ń sọ nísìnyí o. Èmi ò ní kò sí problem tó bá jẹ́ pé Nàìjíríà fẹ́ jẹ́ kí Nàìjíríà máa exist kò sí problem ẹ jẹ́ kí Yorùbá dúró Yorùbá ò dá Nàìjíríà rú Yorùbá kọ́ ó ṣe wá jẹ́ Yorùbá ìgògògògò lè lè mọ́ ó ṣe jẹ́ Yorùbá yìí ni ẹ fẹ́ gbọ́ àwọn forefathers wa tán dẹ̀ educate àwọn ló ti lọ dàpọ̀ mọ́ àwọn ará bí àwọn gangan ni problem ta ní nílẹ̀ Yorùbá gangan báyìí àwọn yẹn gangan ló ń dúró àwọn yẹn gangan ló ń sọ fáwọn ọ̀dọ́ ǹsìn ipò náà rí education ẹ rí the greatest problem that a race can have are the miseducated ones because they know what to say they know how to present themselves they know what to present but gbogbo ń tán máa ń rò láyé yìí kò ju ìsìn lọ now ń tá fẹ́ jẹ nísìn aṣọ tá máa wọ̀ nísìn ìwà tá máa wù nísìn ibi tán ti máa rí wa nísìn ṣùgbọ́n wọn tó bá mọ̀ Actually, it's a different education tán fẹ́ ká ní. Òun ni the real education that will teach us who our forefathers were, that we will embrace our forefathers. Then we'll go into the world, we'll travel around the world. Before we speak, ká tó la inú ká sọ̀rọ̀ àti kọ́kọ́ júbà. À sọ̀rọ̀ tán as a doctor, as a professional. Wọn ní òyìnbó ní béèrè wípé ibo ló ti wá ọmọ ìlú wo ni ẹ́. They will not refer you as Nigerian first. They will refer you based on ọmọ ilẹ̀ tó ti wá gangan. Ẹ jọ̀ọ́. We need to start discussing. They are the Maoris. Àwọn tí wọ́n pè Red Indians. It's offensive in America right now. It is offensive to call those people Red Indians. No, wọ́n develop term yẹn ni. It's all social engineering. Ẹ wá jọ ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn. Tí ó bá ní ọ̀rọ̀ àbí ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè torí mo rí pé a lot of youths right now in Nigeria, especially in Nigeria, they are struggling to differentiate the meaning of secessionist and self-determination. Kíni yẹn ó ti dàrú mọ́ wọn lójú. Àwọn tó dẹ̀ wà ní ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń ṣe gbogbo wọ́n ń sa gbogbo apá so that àwọn youth yìí ò ní mọ̀ yàtọ̀ méjèèjì wọn ò ní lè separate ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ẹ wá ibi tẹ́ ti lè béèrè kí ni ìyàtọ̀ secessionist àti àwọn tó wà sọ pé àwa o wíyà ṣé rí kì í ṣèjà ẹ má jẹ́ ń lọ sínú ẹ̀
torí nǹkan tí mo nífẹ̀ẹ́ sí àwọn ọ̀dọ́ ta ní lọ́wọ́lọ́wọ́ yìí ni pé wọ́n ń ṣe generation tẹ́ ẹ lè parọ́ fún. They are researchers. Kẹ́ ẹ tó bá wọn ẹ tó ń sọ̀rọ̀ tán báyìí wọ́n ti ń check ní church ni o láwùjọ ni o kẹ́ ẹ tó Twitter tẹ́ bá rí gbogbo conversation discussion they are very very open-minded. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin làwọn pípù yìí gbọ́kànlé láti lò ó. Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé wípé tí ẹ bá lọ fall victim 100 years to now ṣé ọ̀rọ̀ tá à ń sọ ilẹ̀ yìí náà fẹ́ padà wá máa sọ because ẹ má gbàgbé gbogbo wa la wá gbogbo wa la dẹ̀ máa lọ. Ṣùgbọ́n when it comes to self-determination it is not about now. It is about looking back to our forefathers. We make sure that we retrace our background, our historical background back to them. We take from them. We rebrand. We announce ourselves to the world, not nídìí ìjà. Ìta bá ní pẹ̀lú àwọn ọmọlúàbí. Òun la máa take further. Àádẹ́wà bó bá tẹ̀ ṣe ń ṣe yẹn la máa fi lé àwọn ọmọ wa lọ́wọ́. Please go and look into the history of the Maoris. Look at where they are today. Pẹ̀lú gbogbo bí a ṣe jẹ wọ́n tó. Look at the Jews. Hey, wọ́n sọ pé if you stand for nothing, you will fall for nothing. Wọ́n ní pé we wá ṣubú. No. The whole relevance of who you are from your àwọn forefathers ẹ̀ náà sọ. Ntí Nàìjíríà dẹ̀ fẹ́ rí. Tó bá easy fún Nàìjíríà kán tiẹ̀ fi dán wa wò ẹ jẹ́ kí Yorùbá dúró ná ká tiẹ̀ wò ó ṣùgbọ́n àwọn náà mọ̀ pé jẹgúdú ìwà jẹgúdú jẹrá yìí náà wà wọ́n mọ̀ pé for their lifestyle for their generations to be secured they need this election next year wọ́n mọ̀ they know that this constitution must be upheld ó gbọ́dọ̀ máa happen. Because that's the only way to finance their greedy and demonic, devilish appetite. Kò sí future mọ́. Nàìjíríà tí 19 gbàpé ní yí táyà kiri tá a sọ̀rọ̀ Òkúta tá a máa rí tó jẹ́ pé láyé ìgbà yẹn ilẹ̀ ṣúgbà yìí iná tàn á sì ń gbá bọ́ọ̀lù. Ṣá lè ṣe bẹ́ẹ̀ mọ́? Ṣá lè fi wé lọ́sàn-án gan-an? Àwa ń tàùn síra wa tó yẹ ká máa rẹ̀ fara wa ká máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ àárín ara wa náà láti wá ń bára wa jà àwa gangan la tún wá ń di ọ̀tá ara wa torí nǹkan tó dẹ̀ fẹ́ náà ni. If you want to join PDP go join NRC àbí APC fine no problem ṣùgbọ́n ṣàwárí ẹ̀yà pé lórí Yorùbá nation yìí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹni tí ò bá ti fẹ́ kí ilẹ̀ lanu kó bá òun wí tọmọtọmọ tayátayá wọ́n filẹ̀ o òrìṣà bó lè gbè mí ṣàrọ̀ra fi mílẹ̀ bó ṣe bá mi o ẹ ṣé púpọ̀. ẹ ṣé gan fún gbogbo àmọ̀ràn. Ààrẹ ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè kan tí mo fẹ́ kẹ́ ṣọ̀nà náà fún wa ọ̀rọ̀ tó kan bóyá lórí ẹ̀sìn nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé tá a bá wò ó dáadáa mọ́ gbogbo nǹkan tó jọ bí ìtàn nílẹ̀ Yorùbá kò sí ìgbà kan rí tó jẹ́ pé ẹ̀sìn kò sí pé ẹni Yorùbá Muslim lẹ́ni àbí Yorùbá Christian àbí Yorùbá ìṣẹ̀ṣe pé Yorùbá ni gbogbo wa ń jẹ́ káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire náà á ṣòro kó jẹ́ pé wàá rí bóyá ẹbí kan tó jẹ́ pé ò ní rí bóyá kìrìsìtẹ́nì ni àbí mùsùlùmí ní gbogbo ẹbí yẹn kí ló wá ń ṣẹlẹ̀ gangan nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tẹ́ bá lè ṣe bóyá kẹ́ ṣàlàyé ẹ̀ kẹ́ tún bóyá perception ti yín sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí tí wọ́n fẹ́ máa fi ẹ̀sìn tí wọ́n fẹ́ máa fi ya wa láàrin àwa ọmọ Yorùbá ẹ ṣé gan. ẹ ṣé púpọ̀ lẹ́ẹ̀kan sí i mo kí gbogbo àwọn tí wọ́n ti dá sí ọ̀rọ̀ tí à ń sọ
mo kí gbogbo àwọn tí wọ́n gbọ́ gbogbo ohun tá à ń sọ. Mo kí wa ní orúkọ Olódùmarè lẹ́ẹ̀kan sí o. Ilẹ̀ Yorùbá kò ní parun. Kí ni kí ló ń fa ọ̀rọ̀ ìjà ẹ̀sìn? Ọ̀rọ̀ ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò rí báyìí tẹ́lẹ̀ torí pé wọ́n ti kó lúrú pọ̀ mọ́ sàpání. Màá fi ìtàn kékeré kan, màá fi gbé tí mò ń sọ, màá fi gbé lẹ́sẹ̀. Ṣé rí lack of history àwọn èèyàn wa ó ti dá wàhálà sílẹ̀, and lack of brainwashing and lack of understanding the way the world works ó ti dá wàhálà sílẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé ilẹ̀ Yorùbá ni mo fẹ́ lè sọ pé ó jẹ́ orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá tí àwọn èèyàn wà tó jẹ́ pé Christian, Muslim àti African religion practitioners, they are living side by side in peace, in harmony and in tranquility. Láì ti para wọn, láì ti máa wipe out ara wọn. Àwa nìkan ni. In fact, ilẹ̀ Yorùbá ló fẹ́ ní 50% Muslim population and it's one of the most stable regions in sub-Saharan Africa. Shall understand? Torí mo ní láti sọ̀rọ̀ yìí ká sọ kúnnákúnná. Tẹ́ ẹ bá ti rí ẹni Yorùbá platform, ẹni Yorùbá gathering tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn láti dàrọ̀ Yorùbá rú, tẹ́ ẹ bá ti lè pa wọ́n lẹ́nu mọ́, ẹ kúrò ńbẹ̀. Àwọn èèyàn ń ṣe Yorùbá, wọ́n fẹ́ dàrin wa rú ni. Torí ẹni tó bá ka ìwé, ó ní láti ní PhD, ó ní láti ní first degree kó tó mọ̀ pé ẹ̀sìn, especially àwọn ẹ̀sìn tí ò ń ṣe ti Áfíríkà, wọ́n ti fi da gbogbo ayé rú. Ṣé Middle East la fẹ́ sọ ni ọ̀ká lọ ka ìtàn Europe, ọ̀ká lọ sí Far East Asia. So bó wá ní ọ̀rọ̀ Yorùbá? So ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀tì rí Christian, Muslim living in peace and harmony. Tẹ́ ẹ bá dẹ̀ wádìí, àwọn wo ni wọ́n fẹ́ fi ẹ̀sìn dá wa rú? Àwọn tí ò ń ṣara wa ni. Aláta ni. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó ń fẹ́ mọ́ fẹ̀sìn dá ilẹ̀ Yorùbá rú, ẹ rí i pé kíákíá wọ́n ti lọ mọ́ bá àwọn ará bí ṣe. Ó lójú ẹni tó wà nílẹ̀ Yorùbá tí ó dẹ̀ dìde ní ọ̀sán kan òru kan tí ó fẹ́ máa fi ẹ̀sìn láti dálẹ̀ Yorùbá rú. They are always supported by outsiders. Mi ìfẹ́ la ọ̀rọ̀ mọ́lẹ̀ bẹ̀rẹ̀ kí kò yẹ ká là mọ́lẹ̀. Ní ọ̀rọ̀ Ìlọrin, ẹ lọ wo àwọn tó fẹ́ máa lo political Islam láti máa continually subjugate Yorùbá Ìlọrin. Àwọn Fúlàní ni náà, àwọn Gàmbàrí. Àwọn ni. Tẹ́ bá anybody tí ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá tó fẹ́ máa fi ẹ̀sìn dálẹ̀ Yorùbá rú, Òkè Ọya náà fi lọ kọ́kọ́ wọ̀nyí wá. Ẹ lè rí àwọn Yorùbá tó jẹ́ pé torí Yorùbá, mo fẹ́ fi Islam ṣe sample ni o. Yorùbá ilẹ̀ Yorùbá, Muslim ilẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí ti Lárúbáwá. Ó yàtọ̀ sí ti Òkè Ọya. Ó yàtọ̀ completely. Torí Islam ti wà nílẹ̀ Yorùbá as early as the 14th century. Islam came into Yoruba land from the Mali Empire via the Wangarawa traders. Yoruba Muslims, Yoruba society has been coexisting with Islam peacefully 300 years before the first Europeans came into Yoruba land. Islam has been established in Yoruba land centuries before even Christianity came into Yoruba land. That's a fact. Anybody can take up any spirituality. Tẹ́ bá ti fẹ́ máa gbé bọ́ sáwọn èèyàn lórí tẹ́tí fún sọ fún pé ẹ̀sìn báyọ̀ dá ẹ̀sìn kan kìnìkan, ìyẹn ṣò pé freedom tá à ń preach gan àwọn ní àwa interested. Anybody have the right to choose any religion they want to. Ládùúgbò bọ́ ṣe ń ṣe rádaràda, ìjọ ọ̀rẹ́ ọmọ Yorùbá tó lọ gbàdé olóró.
ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀tọ̀ ọ̀rọ̀ mò ń sọ o kẹ́nìbọ̀dì mọ́rọ̀ pé wọ́n no ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi Yorùbá mùsùlùmí ò lẹ́ni tó gbàdo olóró tó gbé mọ́ra tó bọ́ sàárín ọjà tó pariwo Allahu Akbar kó sì bọ́ǹbù rẹ̀ Yorùbá ò lè dánrú ẹ̀ wò ó lè máa fọ́n tá kà ṣe o. So torí ẹ̀ láti mọ̀ pé culture Yorùbá culture tó ṣe é fi yan gan ni. So when it comes to Islam, Yorùbá Muslims ni wọ́n kọ́kọ́ make sure náà kọ́kọ́ kọ èdè Yorùbá sílẹ̀ using their Ajami scripts 200 years before Ajayi Crowther started. So when it comes to literature, when it comes to historiography, intellectualism, literary works of even the Yoruba society, the Yoruba Muslims played a big role. Ilẹ̀ Yorùbá tí gbogbo wa wá ń jókòó sí táwọn sọ pé ilẹ̀ Yorùbá tọ́pọ̀lọpọ̀ ọtí ìdàlùmájìrì ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ mi ní òní láàárọ̀ yìí lọ́sàn-án yìí láṣálẹ́ yìí abọ́lẹ̀ lomi ò bá gbé dání tí ò bá mọ̀ ṣe bábí àlà káàkiri tí ẹ bá ṣe role táwọn Yorùbá play àwọn ìṣe àwọn àbáláyé they always be reliable. Ṣé mo yẹ millions of Yorùbá Muslims tó bá Fúlàní jà lógun Òṣogbo àtogun Jálumi? Ṣé ká wọn sọ? Ṣé Tìmì ọba Tìmì Lámúyè Habib as early as 1840, 1860, these people were already fighting against Fulani invasions. They were Muslims, but Yorùbá identity yẹn náà gbé sórí. Ọ̀ṣẹ́ Balógun Ibrahim ní tó bá àwọn Fúlàní jà nílọrin kó tó lọ settle sí Ghana. Balógun Ibrahim dẹ̀ ti lọ Hajj as early as 1770. Ló ti lọ Hajj tó ti ń bọ̀. So ẹni tí ò bá understand the Yorùbá history láfẹ́ máa gbọ́n tó ń sọ nípa ẹ̀sìn tó fẹ́ máa fi dálẹ̀ Yorùbá rú torí ẹ̀ ẹ̀ ń bá pè rẹ̀ nationalist tó ń fi ẹ̀sìn dálẹ̀ Yorùbá rú mo sọ fún yín pé kò ń ṣe Yorùbá nationalist aláìmọ̀kan ni. Àwọn tẹ́ bá dẹ̀ rí bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́ ń sìn they have weaponized everything for the Nigerian purpose and for the Nigerian agenda. Ẹ rí i pé àwọn tó ń sọ pé Nigeria is a secular society wọ́n dẹ̀ mọ́ practice Sharia law lọ́dọ̀ wọn. President Godoko yóò mọ̀ ṣe campaign promise òun ó fi Sharia law sí gbogbo Nigeria. Meanwhile táwọn Igbo bá sọ pé àwọn ò fẹ́ sí lára Nigeria mọ́ ó kó wọn lọ bẹ̀ ó lọ mọ bọ́ǹbù wọn. But you want to impose your own beliefs on them. So gbogbo àmúlùmọ́lá rádaràda tán Nàìjíríà ti dìrí rè. And this is what is already ṣe rí tí àgùntàn bá bá já rìn tó ṣe bí òwe yóò jẹ̀gbẹ́ lọ́rọ̀ Yorùbá. So àwọn Yorùbá kan ti wà tí wọ́n ti ń bá ajá rìn níbi àkúnjẹ níbi oil block ọba fẹ́ sọ rẹ̀ dẹ́míà obìnrin Yorùbá ò wù mọ́ àwọn ọlọ́run dínrín bí okùn ọ̀pẹ ló wù wọ́n àwọn obìnrin Yorùbá ò fáìn mọ́ wọn ò rẹwà mọ́ torí tí wọ́n jẹ àti tí wọ́n mu ṣebí wọn wá ní Yorùbá ní àti Nàìjíríà tán ti bá wa gbogbo tẹ́ ń rí yẹn wọ́n ń pè ní Nigerianization agenda àwọn tó fẹ́ kí Nàìjíríà exist wọ́n ní road map wọn ṣé ẹ notice ni wípé nínú NYSC Nàìjíríà wọ́n ní pé tẹ́ ẹ bá lọ fẹ́ ẹni tí ò ń ṣe Yorùbá NYSC máa fún yín lówó tẹ́ ẹ bá lọ serve ṣé mo parọ́ ni àwọn tó lọ serve ó ṣe ti bẹ́ẹ̀ torí pé wọ́n fẹ́ kẹ́ ẹ dà ní ara yín rú ní ẹ̀jẹ̀ wọ́n fẹ́ kẹ́ everything wà messed up so that the people will lose their cultural value system identity. Kò rẹ̀ síbi tí rẹ̀ ti ṣẹlẹ̀ tí ẹ bá ṣe pé wọ́n ní ulterior motive. The Scottish are always proud to be Scottish Scots. The English have always protected
their Scottish, their English heritage. Kò ń ṣe gbogbo country tó wà ní Europe náà ló wà ethnically homogeneous. Ẹ lọ sí Switzerland. Ẹ̀yà mẹ́rin ló wà ní Switzerland. Ẹ̀yà mẹ́rin ló wà ní Switzerland. Ẹ̀yà Germans wà ńbẹ̀. Ẹ̀yà Italians wà ńbẹ̀. Ẹ̀yà Romans wà ńbẹ̀. Ẹ̀yà French dẹ̀ wà ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ sáwọn, tẹ́ bá lọ sí Switzerland, oníkálukú ló ní region rẹ̀. Ẹni tó dẹ̀ wà ní German speaking region kò ní interest pé òun fẹ́ lọ take over French speaking region. Kì í sọ̀rọ̀ majority minority. Majority ní German speaking region ní Switzerland, they are more than 70% of Switzerland. But wọn ò lè kúrò ní German speaking area to try to go and subjugate the other people tó wà nínú Switzerland. Ní French speaking area, the Italian speaking area, or the Roman speaking area. Oníkálukú ló máa yẹ ara ẹ̀. Wọ́n dẹ̀ ń lo èdè wọn. Àwọn tó wà ní French speaking region, French language náà fi ń kọ́ àwọn ọmọ ní láti ABCD, ABD, látòrí primary, láti orílẹ̀ láti level pàyàmọ́rí tó ń pè ní primary school títí fi délé ẹ̀kọ́ gíga. Language yẹn ni wọ́n ń lò, French náà ń lò. Tẹ́ ẹ bá lọ sí Swiss German speaking place, area, the same thing ni. Kò dẹ̀ yín ò dẹ̀ stop unity Switzerland láti exist. Wọ́n dẹ̀ ń rotate the presidency within amongst the different regions. Kò ṣe pé German ní majority. No. The ethnic nation yẹn ìbá jẹ́ 2 million. They are also powerful stakeholder. Kò dà mí tí Nàìjíríà ti di. Táwọn kan pera wọn ní born to rule. Ẹ̀ẹ́dẹ̀ láwọn tí ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ tí wọ́n mọ defend indefensible. Ṣé ẹ rí fọ́ọ̀tì wa ni? I wonder far. Àwọn tí ń wúwa aláǹgàn náà yìí, àwọn alájẹ́ kan exist in the first place. Gbogbo àwọn olóṣèlú rádaràda yẹn, táwọn àwọn bá dìde tá a bá sọ fún pé this is what we want, wọn ò tó bẹ́ẹ̀, but ẹ mọ̀ ẹ̀ka wa parọ́. Torí ẹ̀ ní Nàìjíríà ti wà weaponized. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò lè win chairman council, local government councillor, wọn ò lè win election yẹn lẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ pera wọn Yorùbá. Torí ẹ̀ náà fi máa ń lọ federal. Àwọn tá à ń sọ yẹn bí mi ìfẹ́ dárúkọ ẹ̀, Ìjì Ọbásanjọ́, bẹ̀ máa sọ. Wọ́n lọ federal lọ́mọ perpetrate evil. Gbogbo tí ó sọ ilẹ̀ Yorùbá di backward ni wọ́n lọ́mọ ṣe. Tá a bá sí ilẹ̀ Yorùbá, a lè deal pẹ̀lú àwọn ọlọ́tẹ̀ náà. Ìgbà tí Akíntọ́lá tó go against the majority wish of the Yoruba people tó ń support NPC, Northerners, against Awólọ́wọ̀. Yorùbá revolt now, olóòdù operation wẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ torí pé ó ní federal backing tó dípò àwa Nàìjíríà, a lè deal pẹ̀lú àwọn ọ̀tá wa nínú ilé. The same thing pẹ̀lú Àfọ̀njá. Tí ò bá sí Fúlàní backing ni, Aláàfin Olúewu ò bá deal pẹ̀lú Àfọ̀njá fún rẹ̀ náà. But they had external backing. More than 100,000 soldiers ni wọ́n send láti Sokoto Caliphate. Láti jẹ́ káwọn Fúlàní gba Ìlọrin under the command of General Ishugoyi. Sultan Bello signed. Torí pé ará àta ti dá sí ọ̀rọ̀ wa. Ṣé rí externalities yẹn Yorùbá gbọ́dọ̀ fura. Torí ẹ̀ bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí Yorùbá ará àta ò gbọ́dọ̀ bá yín dá sí ọ̀rọ̀ yín. External powers must not come and tí ò ń ṣe Yorùbá kò gbọ́dọ̀ mọ dá sí ọ̀rọ̀ internal workings of the Yorùbá people. Wọ́n ò gbọ́dọ̀ dá sí. Torí later on ni wọ́n mọ̀ sọ pé àwọn àfẹ́ jẹ́míà. Wọ́n fẹ́ dọ̀bà ńlẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ mọ jẹ sẹ́nétọ̀. Ẹ̀rí pọ́dọ̀ wà ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń practice Nigerianization agenda. Àwọn tí ò ń ṣe ọmọ Yorùbá àwọn náà fẹ́ máa claim indigenship. Wọ́n mọ̀ sọ pé ilẹ̀ Yorùbá no man's land. Adẹ̀wà ṣé ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wa ò understand pé a ti ń kú nígbà tá a rò pa wà láàyè.
mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ìtají yìí bẹ̀rẹ̀ táwọn Yorùbá ń pè ní táwọn olóyìnbó ń pè ní renaissance. This is the age of nationalism ní gbogbo ayé pátá. Ẹni ẹ̀yà tí ò bá join nationalist struggle yóò ṣẹ̀rúkú ni. Ṣé a mọ̀ pé gbogbo tẹ́ bá lọ Niger State ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà náà ti lé kúrò lórí ilẹ̀ wọn ò lè padà síbẹ̀ o. They will be replaced. Àwọn ẹ̀yà tán dẹ̀ lé kúrò lórí ilẹ̀ wọn yẹn wọ́n option méjì because the Nigerian government is supporting the madness that is happening, or the Nigerian government is incapable to stop the carnage. So they will be forced. Peace, we want peace, we want peace, we want peace. Peace ni wọ́n mọ̀ wá, kò sí justice. If you tell me that sort of peace without justice, you don't have to stay there. Because the absence of peace is not because people want to be troublesome. It is caused by injustice and lack of equity. So, bí nǹkan ṣe rí nìyẹn lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, torí pé àti bá wọn tí ò yẹ ká bá ṣe pọ̀, àti bá wọn ṣe pọ̀. Ẹ̀yin ṣe gbọ́ ni pé ṣe rí kí àáfàá kankan dìde ńlẹ̀ Yorùbá kó sì kókó mọ̀ kókó kíní àdá paná kó sì wọnú gbó Sókótó lọ kó mọ sáwọn èèyàn ládàá àwọn èèyàn wa ò ṣerú ẹ̀ àìṣerú ẹ̀ ṣùgbọ́n aláà lè lọ sóko àwọn ìyá wa wọn ò gbọdọ̀ rò lásán lọ sí oko wọn fipá bá wọn lò pọ̀ wọ́n ní sí èèmọ̀ sùn lé ẹni kó forí rọ́ ni Yorùbá ń forí rọ́nu lé wa àdánwò ti bá wa àdánwò ìkọlọ̀ bá wa mú kúrò ọ̀rọ̀ tá à ń sọ ní àṣálẹ́ yìí gbogbo akọ́tà ló yẹ ká ronú kéje pé àwọn kan ti sọ Yorùbá ronú wọ́n ti sọ di political statement nígbà wọn bá fẹ́ gba ìbò tẹ́ pé wọ́n lọ bẹ̀ they will do nothing for the Yorùbá people ìgbà náà wọ́n rántí Yorùbá ronú. What is our future? Wọ́n fìbọn sórí mú wa lọ sínú Nàìjíríà ni wọ́n ní òrìṣà tó bá lè gbè mí ṣé bí pé mí bó ṣe gbá mi. Why can't we get out of this mess? Ọmọ pé jọ́ta bá a journey of 1,000 miles starts with a step. Kò ń ṣe àwa nìkan la kó sínú wàhálà ìrí. There was a time the Japanese people occupied Manchuria, they control almost half of China. Chinese people wọn ò kankan wọn lọ́wọ́ wọn gba ilẹ̀ wọn padà. And they got their sovereignty and they became a superpower. There was a time tí France to occupy in fact to annex Algeria into the French country. Wọ́n ja ìjàkú akátá láti make sure báwọn gba ilẹ̀ wọn padà. Ẹ wá wo nǹkan sìn, Algeria is rich in natural gas and crude oil. Tó bá lọ jẹ́ pé àwọn Algeria ò gba ilẹ̀ wọn ni. Europe ò tiẹ̀ ní nídìí gáàsì Russia. Gáàsì Algeria ni wọ́n mọ̀ lò. Wọ́n mọ̀ tap ẹ̀ lọ sí Europe ni. Bí òyìnbó ṣe ń ronú nìyẹn. Bí òyìnbó ṣe ń ronú nìyẹn. Algeria is rich in natural gas. Meanwhile, ìgbà tí àwọn French tí wọ́n gba ilẹ̀ kiri tó fi máa gba ilẹ̀ ńlẹ̀. Wọ́n ṣàmọ̀ pé táwọn bá gba ilẹ̀ tó bá ti gba ilẹ̀ ló ní gbogbo nǹkan láyé. He who controls the land controls everything. You control your land, you control your politics, you will control your future. Control your future. Àwa láwọn ẹ̀yà rádaràdà kí wọ́n sọ fún wa pé ilẹ̀ wa làwọn fẹ́ máa gbà. Àwọn tá ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọ̀lọ́ mọ̀ sọ fún wa pé kàn mọ̀ fáwọn ní roadmap on how we should get out of this mess. Kò mọ́pọ̀lọ́ dání. So ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀nà ẹ̀sìn yẹn àwọn alágàbàgebè ni tí ò ní àròjinlẹ̀ reactionaries ló máa ń bí ẹ̀gbẹ́. Ẹ lọ wo ìtàn Yorùbá. Ẹ lọ wo gbogbo àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn. Many of them wọ́n ń wé lẹ́wà ní lọ sójú ogun ni lọ bá Fúlàní jà. So ilé ìrìn sọ̀rọ̀ Islam. It's about freedom for the Yorùbá people. Ṣé bí Yemen àti Saudi Arabia ṣe wọ́n ṣe Muslim ni? Yemen ṣe ń bọ́ǹbù Saudi Arabia. Ṣe ń bọ́ǹbù Saudi Arabia. Saudi Arabia ṣe ń bọ́ǹbù Yemen.
It's all about the protection of your people. In fact, ẹ̀yà kan náà ni wọ́n, Lárúbáwá kan náà làwọn méjèèjì. Yemenis are Arabs, Saudi Arabia are Arabs. Why are they bombing each other? Why are they bombing each other? Ẹni tó yẹ pé ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ mọ́ fi dálẹ̀ Yorùbá rú. Ń gbé jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín. Kọjá ẹ má bínú ẹ̀yin ará Ṣakí o. Kọjá Ṣakí rí. Mọ báyé ṣe ń ṣiṣẹ́. Kàn fẹ́ mọ́ dálẹ̀ Yorùbá rú ni. Dẹ̀ mọ̀ pé àwọn gbèsè tẹ̀ ń gbé yìí ló jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kẹ́ntẹ́ tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Ló sọ àwọn ọmọ wa ẹni tí ò rọ́wọ́ orí. A kàn wá kàwé. Èyìnbó là ń sọ kí kùlà kò sọjọ́ iwájú. Àwọn tí ò wá ní ọpọlọ wa, àwọn ni wọ́n dominate wa. In the next 100 years, ọ̀pọ̀lọpọ̀ ìran ni ó ti parun in the name of Nigeria. Ṣé bẹ́ẹ̀ rí ní Niger Delta? Àwọn indigenous languages ó ti parun. Pidgin English náà sọ, ó ti ṣẹlẹ̀. Táwọn Yorùbá kan fẹ́ parun language ni wọ́n ẹ̀kọ́kọ́ ní rí mọ́. Wọ́n parun ni. Àwọn èèyàn yín wọ́n mọ assimilate wọn. Àwọn ẹ̀yà mi ò mọ fẹ́ wọn. So ní tó ń jẹ́ Yorùbá kò ní ṣe padà sí mọ́. So ìjọ tó bá di pé ó bá di ìjà láti protect interest àwọn èèyàn yóò mọ gbàbọ̀dè. Wọ́n mọ gbàbọ̀dè. So ìran yìí a ní iṣẹ́ láti ṣe láti make sure wípé a parun. Torí tá a bá ṣe tó yẹ ká ṣe, a parun ni, Ọlọ́run ní jẹ́ a parun. So anybody bá kàn wá sí chat room tó wá sórí ìkànnì tó ń sọ tí ò yẹ kó sọ, ẹ fi lẹ̀. Ó fẹ́ yé kó mọ̀ kàn pẹ́ kó tó yé ni. Ìjọ kan ń bọ̀ àwọn bandits tí wọ́n attack airport, tí wọ́n attack kìíní, wọ́n take over Aso Rock, yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Ẹ wọ́n ní pé kí n mò ń sọ ó máa ṣẹlẹ̀. Local government council wọ́n ti gbà. At a point in time, ṣe ni wọ́n kó bẹni pọ́n lọ sójú ogun níbi December, January last year, December, November last year. Ṣe náà cut off telecommunication in many states in northern Nigeria. You think it's not going to happen? Yóò ṣẹlẹ̀. Torí ìgbà tí ìgbà tẹ́ kó Afghanistan, tẹ́ kó Dubai, tẹ́ kó Germany, tẹ́ kó Iran, tẹ́ kó Pakistan, tẹ́ kó India, tẹ́ kó France, UK, tẹ́ kó Germany, Switzerland, tẹ́ wá kó wọn sínú country kan náà bí Nàìjíríà ṣe rí nìyẹn. So kò sí bí mo ṣe ní para wọn. Àwọn kan para wọn yóò wá kú 2-man stand. The last person will be standing. Ìsídà kí Igbo pa Yorùbá, or kí Igbo pa Hausa Fulani, or kí Hausa Fulani pa Igbo àti Yorùbá. That is the way Nigeria will work. Nigeria will work until the Fulanis are able to get rid of the Yorubas or the Igbos, or the Yorubas are able to get rid of the Hausas. That's the only way it can work. It is called the sphere of influence of great power politics. Great power politics. Torí ẹ̀ ní á rí pé bí Nigeria ṣe ń work. Torí politics tẹ̀ ń wò yẹn ogun ló ń jẹ́ politics o. The reason why politics was invented is to be able to engage in a sophisticated type of war that would change government without leading to bloodshed. That is why the politics was invented. Torí tẹ́ achieve níbi ogun, òun náà lẹ́yìn achieve níbi politics. That is why orí Yorùbá gbọ́dọ̀ pé politics tẹ́ ń ṣe, tẹ́ understand reason tẹ́ fi ń ṣe. Politics tẹ́ ń ṣe, tó yẹ pé o lè defend àwọn èèyàn àfi kó mọ̀ sọ́kùsọ against àwọn èèyàn. Ó ti ní mental problem. That is the kind of politics we are playing. Àwọn Hausa Fulani ò kí ẹ̀ náà. Ìbáraẹni kan ló ń rọ kó machinery wá yẹn. Nílùú tó lọ́ba tó níjòyè. Tọ́mọ Yorùbá bá sọ, àwọn tó lárùn ọpọlọ ẹ̀ wọ́n ti lọ open room. Wọ́n ti lọ mọ́ sọ Yorùbá sábẹ́ tébù. Kí ni Sunday Igboho sọ? Ṣé Sunday Igboho sọ pé òun kò machinery wá ni? Yorùbá jẹ́ lọ protect ara wa. Ebi Arúfà ló sọ yẹn.
You said nothing. All of you said nothing. Torí pé I think Yoruba first. You guys don't think Yoruba first. And we know pé ẹ ti gbàbẹ̀. Ẹ ti wà damaged. Àwọn tí ò tí wà corrupted with that Nigerian virus ni mẹ́sẹ̀gì wà fún. Kìí ṣe fúnru yín. Tẹ́ pé kò sí nǹkan tá lè wí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ pé èèyàn kàn yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Ẹ mọ̀ wọ́rí. A fi síbi tẹ́ ẹ belong sí. Bẹ́ẹ̀ àwo ò fẹ́ parun. Ilẹ̀ Yorùbá, àwa fẹ́ kó wà intact for the next 1,000 years. We must survive for the next 1,000 years. Unapologetically, in the name of Olodumare. And you're an interest, and we are not interested in you having interest. Torí àmọ̀ pé ní gbogbo ayé, àwọn ẹ̀yà kan máa ń wà báyẹn, àwọn èèyàn kan máa ń wà báyẹn. And she didn't know she was being slept with. Ṣó ti yé? So, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Olódùmarè. Kò sí nǹkan tá a lè ṣe tí gbogbo wa bá fìmọ̀ ṣọ̀kan tá a wo ọjọ́ iwájú. So kò sọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá o. Ẹ ń bá mọ ìtàn, I understand. Báwọn tó fẹ́ pa wá run ni wọ́n fẹ́ mọ lo sentiment yẹn. They want to destroy us. Lebanon model náà fẹ́ lò fún wa láti destroy. Torí ogun kankan ò lè borí Yorùbá tá a bá fìmọ̀ ṣọ̀kan. Tí Yorùbá ò bá ti self-implode, ogun ò lè borí ẹ̀. Ẹ lè gbalẹ̀ Yorùbá o. Torí ẹ̀ ni wọ́n fi ń promote internal destruction of the Yoruba people by trying to intermarry, by trying to spread religious problems, by mass migration of non-Yorubas into non-Yoruba space and trying to take over political offices in Yoruba land and traditional offices. It's a planned destruction of the Yoruba people. It's a planned destruction of the Yoruba people. It is this place is Yoruba land. That is why you need to be intentional about your survival. Be intentional. Don't give a damn. Àwọn northerners wọ́n bá ọtí jẹ́ wọ́n dẹ̀ ń gba VAT. Shut up. Wọn ò stop. Torí àwọn orí tí wọ́n pé orí ìtawà ò pé. Because we don't understand self-preservation. Until we understand self-preservation. Self-preservation should be that man nice. Kò ṣe bí tó ti máa sọ òyìnbó fìtí. Tó máa dún bí àṣì. That's self-preservation is yes or no. Your way or the highway. Simple. Self-preservation is not where you are nice. It's a shark-infested water. You eat people or you are eating. Simple. Simple. Gbogbo Fúlàní ṣe báyìí, ẹ mọ̀ bù Fúlàní mọ́. Tẹ́yìn náà bá jẹ́ táwọn bàbá ńlá wa bá lọ́pọlọ ni táwọn Fúlàní ṣe ẹ̀ làwọn náà yẹ kó ṣe. For the Yoruba people, wọn ò ní resources kankan náà, àwa náà ń jẹ. So ẹ fẹ́ kẹ́bi pa wọ́n kú ni. Nígbà tẹ́yìn gọ̀, ẹ tẹ́lẹ̀ fún wọn. Wọ́n á bù ń bùkúbù. Yorùbá sọ pé ẹlẹ́sẹ̀ wèrè ẹ̀ bù. Amẹ́ríkà ti gbogbo yín lọ yẹn, ẹrú lọ́pọ̀lọpọ̀ bá máa ṣe dòní ń bẹ̀. Ṣé báwọn kan náà dé l'Amẹ́ríkà tán stop Jim Crow? Many of our people, they are in their thousands in this country. They are in their thousands in this country called South Africa. Ṣé àmọ́ iye yẹn tí wọ́n pa because they wanted to end apartheid? But we think freedom is free. You think you can appeal, you can collect your PVC to get your way out of slavery. Kò síbi náà ti ṣe rẹ̀ láyé. Ẹ sọ bí tẹ́ ti fi PVC tẹ́ fi kó ònà oko ẹrú rí. Bóyá nítorí pé Yorùbá ò àjà ìjà tó yẹ ká jà la fi lọ kó sọ́wọ́ nínú one Nigeria. If we fought battle, a lè kó sọ́wọ́ nínú one Nigeria. But we were able to, aṣọ ìyìnbó, and intellectualism and protest, and no pressure.
àfikún ònú British colonialism àkósínú internal colonialism Fúlàní in the name of one Nigeria kí la gbàgbọ́ ń bẹ̀. The same thing náà ló ṣẹlẹ̀ nígbà nàdẹ́kò inter ká ṣe nínú nàdẹ́kò àṣẹ and international pressure àwọn tẹ́ pà ń bá ta game wọ́n gbọ́n wọ́n mọ̀ pé kò ṣe gbogbo ẹni tó ń jẹ Yorùbá ní Yorùbá àwọn kankan jẹ Yorùbá báyìí néèmù ni ọ̀tá Yorùbá ni wọ́n lè lọ gbọ́ ta wa wọ́n fi sọ the president kí ló ń ṣe shoot aside against Yorùbá people between 1999 and 2007 ṣé ọmọ Yorùbá tí wọ́n assassinate ni our leaders irreplaceable people ṣerú Chief Bọ́lá Ìgè máa wà alive ṣé ọmọ bí Yorùbá ò bá ṣe wà more united and more purposeful in our quest for freedom but no gbogbo àwọn tó jẹ́ top brain they've been exterminated ṣerú pa rẹ̀ wá náà táwọn Haúsá Fúlàní pa during the time of Abacha regime pa rẹ̀ wá náà was an ìṣẹ̀kiri man ó ní Yorùbá lòun ìṣẹ̀kiri lòun láti jọ yẹn how many Yorùbá ló mọ̀ pé ìṣẹ̀kiri Yorùbá ni wọ́n. We've lost it. We've lost our sense of reasoning. So ẹjọ́ nítorí Ọlọ́run kò sí nǹkan tá a lè ṣe o wọ́n ní ikẹ́ parapọ̀ wọ́n mọ̀lé. So ẹjọ́ nítorí Ọlọ́run ní gbogbo tá a bá ń rò láyé àwọn educated illiterate yẹn ẹ gbàgbé wọn ò níbi lọ wọn ò níbi rè ignore them. They have nothing to offer. Let them continue to call us tribalists. We will continue to move on to the promised land and we will get there. We will get there. Torí àmọ̀ pé Nàìjíríà ò ní future. A day is coming. Tó jẹ́ pé n tó ṣẹlẹ̀ ní Afghanistan máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó máa ṣẹlẹ̀. Ẹgbẹ́ Nàìjíríà ti fail ní. Gbogbo ẹ̀ ti dàrú. Things fall apart. Ẹni pé báwọn gómìnà wa bá ṣe ń bú wọn tó wọ́n mọ̀ pé I need the Àmọ̀tẹ́kùn for internal security. They knew how important it is for you to have self-preservation. Yoruba people must police Yoruba people. Yoruba people will protect Yoruba people. Fulani man no le police Yoruba people. Má tàn rẹ̀. Ẹni tó jẹ́ ọ̀tá àwọn bàbá rẹ̀ ò lè di ọ̀rẹ́ rẹ̀. Má tàn rẹ̀. Somebody hated your father. O wá lọ ń bá aṣọ rẹ̀. O wá ní things have moved on. Àwọn gọ̀ọ̀kan o. Eré kí lẹ́jọ́ bẹ́kùn ṣe. Lọ́kàtàn lọ́wọ́ tó ṣe fún àwọn bàbá ẹ̀ náà. Torí ẹ̀ ní ìtàn fi wà. Àwọn orílẹ̀-èdè alágbára láyé àwọn ń fi ìtàn wọn ṣeré. Ẹ lọ wo gbogbo major crisis of the world. There is a history to it. There is a 300-400 history to any major crisis of the world. Tẹ́ bá rí ogun kankan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ayé, there is a history to it. 300-400 years. Ṣùgbọ́n tí ò ní òye tó wà tí ò ní mọ̀ tí ò ní èrò tí ò mọ̀ bí nǹkan ṣe rí á rò pé nǹkan ṣe ṣẹlẹ̀ ń sìn ni. So please ẹ mọ̀ jẹ́ ká sọ èrò ẹ̀sìn mọ́ nílẹ̀ ẹjọ́ mo dẹ̀ fẹ́ bi àwọn Yorùbá palava inú mi dùn fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ẹ gbà wá lálejò tẹ́ ẹ ṣe wá lálejò lórí ẹ ṣe wá lálejò gan o adẹ̀rí tẹ́ ẹ ṣe fún wa ẹ gbé ẹmu ògùrọ̀ even though àsìkò àwẹ̀ láwà ìyẹn tẹ́ ẹ fún wa àtọ̀bí òsìkí àtẹran ẹ̀gbẹ́ adúpẹ́ o mo wá fẹ́ bẹ̀bẹ̀ kan lọ́wọ́ yín ẹ mọ̀ jẹ́ wọ́n sọ platform yín di tí wọ́n ti máa dàrin Yorùbá rúpọ̀ lọ́rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ bá ti rẹ̀ tó ń ṣerú ẹ̀ lè jáde ẹ jọ ọ̀rọ̀ opinion wa ẹ jẹ́ wọ́n sọ máìdí wọn ẹ mọ̀ jẹ́ wọ́n sọ̀sọ́kùsọ ẹ má ti fẹ́ dọ́rọ̀ ẹ̀sìn lẹ̀ kó bá fi dálẹ̀ Yorùbá rú torí kò sẹ́ni tí ó survive ẹ̀ we will burn each other to death if that ever happens nobody will survive it. Nobody will survive it. Ká lọ wo tí wọ́n ṣe ní Lebanon nígbà tí wọ́n fi ẹ̀sìn
tí wọ́n fi destroy Lebanon. Lebanon was the Dubai of the Middle East. Wọ́n dẹ̀ fi ẹ̀sìn wọ́n fi destroy. Gone. External powers gone. Gbogbo wọn á di refugee káàkiri ayé. There are more Lebanese refugees outside Lebanon than people in Lebanon. There are more people Lebanese outside Lebanon than Lebanese in Lebanon. Ẹ mọ̀ jọ̀rọ̀ yóò bó dì bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ jà lóko bẹ́ẹ̀ o. Àwọn wèrè díẹ̀ láàrin wa kan ń ṣerú ẹ̀ ẹ̀jẹ̀ wọn wà minority. Ibi tá a sì lè so wọn mọ́lẹ̀ bí ajá wọn àmọ́ gbó tẹ́ ẹ ká ṣe nìyẹn o. Ẹ ṣé o. Òdúpẹ́ lẹ́ẹ̀kan sí o. Iléeṣẹ́ Yorùbá Palava. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ọwọ́ yín yóò mọ̀ ròkè o. Lágbára Elédùà ilẹ̀ Yorùbá yóò gba ìtúsílẹ̀ yóò gba òmìnira. Ẹ ṣé púpọ̀ o. Mo kí yín lẹ́ẹ̀kan sí lórúkọ Olódùmarè. Olóyè ẹni sùúrù ìyàtọ̀ boy mo ti rí yín. Ẹ ṣé púpọ̀ Ààrẹkùnrin lẹ́ẹ̀kan sí àtẹ̀tù fi eléyìí dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá Palava tó jẹ́ káwa think Yorùbá first káwa bá àwọn èèyàn Yorùbá sọ̀rọ̀. Àti sí yàrá yìí ó ti tójọ́ mẹ́ta. Nǹkan tá a kàn máa ṣe ń sìn nítorí àní fẹ́ jẹ́ kí gbogbo nǹkan tá a sọ yẹn kó sọnù. Nǹkan tá a máa ṣe ń sìn ni ẹ má bínú ó wù mí kí a máa sọ̀rọ̀ lọ ṣùgbọ́n nítorí a fẹ́ tọ́jú yàrá yìí a gbọ́dọ̀ ṣe ní bòńkẹ́lẹ́. A fún àwọn tó kù ní ìṣẹ́jú méjì fún wa láti darapọ̀ mọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ má bínú nítorí a kò sọjọ́ púpọ̀ mọ́ ni. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣẹ́jú gbohùngbohùn yín tẹ́ bá fẹ́ lọ. Top boy mo ti fi ẹ̀yin sí alákọ̀ọ́kọ́ nítorí mo rí pé ẹ̀yin lẹ́kọ̀ọ́ ṣẹ́jú. Arákùnrin Lékan Santiago ó dà pé mo rí pé ẹ̀ ń ṣẹ́jú. Olóyè náà fẹ́ sọ̀rọ̀. All right. Olóyè máa fi ń ṣe kejì. Top boy alákọ̀ọ́kọ́ olóyè ìkejì. Ẹ ṣeun. Ọlálékan ẹ̀yin ní kẹta. Santiago ẹ̀yin ní kẹrin. Then Ọ̀gbẹ́ni Òjó nítorí ẹ̀yin náà lẹ jẹ́ atókùn ètò yìí máa fi ń ṣẹ́jú 5. Top boy ẹ jọ̀ọ́ ẹ bá a ṣí gbohùngbohùn yín. Okay, ẹ ṣé gan. Ààrẹ àwọn lecture tẹ́ wá ń fún wa mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí nǹkan tí mo fẹ́ add mọ́ because àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ síwájú tẹ́lẹ̀. Èmi tí mo fi wà nínú self determination fún Yorùbá people kò ń ṣe bóyá torí mo mọ nǹkan tó ń pè ní self preservation ni mo ṣe darapọ̀ mọ́ movement yìí because mo ti gbé ní àwọn ìlú tó jẹ́ pé èdè wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn ní láti primary school wọ university. Àwọn ìlú yìí bíi Netherlands. Àwọn ìlú yẹn wọn ò kí ń ríra wọn as o lè sọ pé you are European first. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. A Dutchman will tell you I'm a Dutchman first. Dutch ni mí and they are always proud to be Dutch. I don't know why mo wá mọ reason tí ọmọ Yorùbá tó fi lè proud of his own Yorùbáness tó máa pọ̀ ọmọ Nàìjíríà. Kò sí DNA tó ń jẹ́ Nàìjíríà. Nigeria is just an artificial creation tó ń jẹ́ kínní tó ń jẹ́ kò sí DNA tó ń jẹ́ Nigeria. Yoruba has a DNA. You can test your DNA, you find you are Yoruba. That's why you see all this kí ló máa ń pè wọ́n àwọn African America they tell you they are 55% Yoruba, they are 20% this and that. You will never see anybody say I'm 55% Nigeria based on my DNA. That shows to you that original ni wá. Nigeria is fake. Kò sí nǹkan tó ń jẹ́ Nigeria rárá. Just one aṣẹ́wó come pẹ̀lú ọkọ ẹ̀ just come together and say let's call them nigger area. And today we call it, and those are the things that some people say I'm proudly Nigerian. Like you are not even proud to be a Yoruba man. Are you saying that 60 million people cannot be a country? But you try as much as possible to go to Denmark
to go and study, looking for scholarship in Finland of less than 8 million people, looking for scholarship in Singapore, looking for scholarship in Malaysia, countries that are less than two states in Yorùbá land. And you don't know that where you're from, like Yorùbá, Lutatiwa, Yorùbá land, is capable enough to be what these small countries I've mentioned have been are today. Let's go back to the time of Western region. Bọ́lá Malaysia ẹ̀ máa wá. Mo pàdé ọmọ India kan láìpẹ́, I think around 2018. Tó sọ fún mi pé Mayflower ló ń lọ. Bàbá wọn máa ń tìṣì Mayflower gbà yẹn. He's 57 years as of that time. Ó sọ fún mi pé UI ló ń lọ. Pé period tó ń gbé Nàìjíríà, pé òun bí pé Nàìjíríà lè di nǹkan tó dé yìí lénìí. Tó ń sọ ó sì gba àwọn èdè díẹ̀díẹ̀ gan. Èdè Yorùbá díẹ̀díẹ̀. These people come to our land, they come to school in UI, in OAU, gbogbo nǹkan bẹ́ẹ̀. Gbogbo glory ìgbà yẹn, wọ́n ti jẹ́ kó wọ omi. Àwọn ògo yẹn sì wọ́n ti wọ omi. Now we are saying we want to rebuild back those old time, those glory of ibi tá ti wá. Why are you looking for scholarship in Singapore, in Finland, those small countries, if those people have not built their ethnic nation to become a country to where they are today? Very soon, many of you will be going to Macedonia. You'll be going to Yugoslavia to break up here. All these small countries that are less than 1 million people. You want to go there and live. But you are not proud to be a Yoruba man. If those countries of 250,000 people, of less than 1 million people, if they have not self-determined, will you be planning to go there? Why don't you plan to let us develop Yoruba land and get Yoruba nation and develop our resources, develop ourselves, so that Top boy, ẹ jọ̀ọ́ ó kù ìṣẹ́jú kan. Okay, so that àwọn yẹn náà wọ́n máa wá sí ìlú wa. Èyí tá a fi ń ṣe IELTS káàkiri, àwọn náà wọ́n exam Yorùbá láti wá school Yorùbá land. Are you saying that is not possible? Ṣé ọ̀bẹ àyàn possible ni? Possible now. We just need to be deliberate. We need to be deliberate about our action. Nigeria is holding us back. Nigeria is killing dreams, is killing future. Yoruba nation is the way to go right now. The time of restructuring has gone. APC promised that. It's more than 7 years now. What have they done about it? Nothing. It shows that Nigeria is the people in political class in Nigeria were ready. That is truly a shame. Please, Yoruba nation is the next to go. Is the way forward. Thank you very much for Yoruba people. Thank you. Ẹ ṣé púpọ̀ arákùnrin Top boy, ẹ ṣé gan. Ta ni a fi ṣèkejì? Ó dà pé arákùnrin olóyè. Ẹ ṣeun. So I'm sorry if my Yoruba is not the best, but this is what I wanted to say here. Ẹ̀yin àwọn ènìyàn tó pe wa racist nítorí pé a fẹ́ secession is not fair. Ẹ lọ sí Scotland. Go and call them secessionists because ó fẹ́ secession. Ó lọ sí Bavaria tó wà nínú Germany. Ó pè wọ́n tribalist nítorí pé wọ́n fẹ́ secession. Ó lọ sí Spain. Go and call all of, because Spain is a country where like a lot of people want secession. Ó pè wọ́n secessionists nítorí pé wọ́n fẹ́ secession. Like it's not fair. Like you call us tribalists because we want secession, because we affect secession, but come up here on secession. It's like you never call these Europeans secession, like tribalist, even though a lot of them want secession. Like you have to be fair. Like using your logic of this thing of tribalist, like
it would be fair to call a lot of European countries or a lot of European people tribalist, because a lot of them want succession. And even Bavarian, Germany, this thing, they are literally speaking the same language, even though it's a different dialect. Like they are speaking the same languages. They want succession, but nobody is calling them tribalists. Like you have to be fair about this thing. You can't be calling us tribalists, right? Like why we just ignore those people? Yeah, like it's just not fair. Like you have to like look at it in a very fair way. So that's what I need to say. Thank you. Ẹ ṣé púpọ̀ arákùnrin olóyè, ẹ ṣé púpọ̀. Díẹ̀díẹ̀ náà làwọn máa yọ̀nà náà ẹ̀ fáwọn èèyàn wa. Arákùnrin Ọlálékan, ó ti kàn yín báyìí. Ìṣẹ́jú méjì. Ẹ kálẹ́ o, àkó àtàárọ̀. Yorùbá pòwe ó ní pé ẹni tó fi nǹkan tó máa jẹ tó fi ba nǹkan tó máa jẹ jẹ́, ó bọjọ́ ọ̀la ìjẹ́ ni. Tí a bá sọ̀rọ̀ nípa pé ká máa ronú gẹ́gẹ́ bí Yorùbá, mo sọ̀rọ̀ kan nínú chatroom, mo ní pé ìyàtọ̀ wà láàárín ẹni tó jẹ́ ọmọ Yorùbá àti ẹni tó jẹ́ ọmọ ọkọ Yorùbá.